nítorí ìfẹ́ la fi dólólùfẹ́, nítorí kí n lè rẹ́ni kẹ́mi gẹ̀mí, bá mi rìn, bá mi dọ́rẹ̀ẹ́, bá mi jíròrò, bá mi gbìmọ̀ pọ̀, nítorí bẹ́ẹ̀ lọ́lọ́run fi fi ọ̀tá mi lọ́rẹ. Àlàbí mi, ọmọ tá bí sínú àlàtà fàlàbí, onílù funfun, oníwà funfun, aláyà funfun, ọlọ́wọ́ funfun. Ìwọ sì rí orúkọ ń rò ọ́ nítorí pé nínú ìwà pẹ̀lẹ́ àti inú funfun. Tí n bá yá ọjọ́ ìní sọ́tọ̀, tí mi ìdúpẹ́ lọ́wọ́ Elédùà tó fi ránṣẹ́ sí mi, tí mi ìdúpẹ́ lọ́wọ́ àwọn bàbá àti ìyá tó mú ọ tó ṣọlọ́kọ̀ tó wọ̀ wá sáyé, kí lè rè mí, ó yẹ ń dúpẹ́ kí n ṣọpẹ́ nítorí pé tí wọn ò bá bí ọ lọ́jọ́ tán bí ọ, kí ni kádàrá mi ìbá jẹ́. Lóòótọ́ ojú lójú mi, ẹnu lẹ́nu mi, ohun lóhun mi, ṣùgbọ́n mò ń gbohùn sọ fún yàn ni mo gbẹnu sọ fún Kẹ́hìndé Dáramọ́lá. Kẹ́hìndé Dáramọ́lá ló rán mi níṣẹ́ tó ní kí n máa bá òun kí olólùfẹ́ òun, ọkọ òun àtàtà. Ó ní kí n máa bá òun kí Olúmúyìwá Ọlájídé Àlàbí kò. Ọmọ wọn ní ìlú Èkó, Èkó Akéte, Èkó Ilé Ọgbọ́n, Èkó Arómisálẹ̀ Gbẹ̀lẹ̀gbọ́, Èkó Arósẹ̀sẹ̀ Májà, Èkó Àkéte, ìlú Òkun Alagbalúgbó omi, ta ló lomi ta ló lè kó. Ẹ̀yin lọ́mọ afíjú wọjà márìn gbẹ̀ǹdẹ̀ké, ọ̀bùn wọn jàpá ṣìọ̀ṣìọ̀, ẹ̀yọ̀ o ẹ̀yọ̀, Èkó ọmọ ẹ̀yọ̀, Èkó Arómisálẹ̀ Gbẹ̀lẹ̀gbẹ́. Ó ló ti lé ọdún kan lénìí, bó ṣe lé sí lọ́dún kan yìí, ó máa lé sówó, lé sọmọ, lé sáìkó baálẹ̀ ọ̀rọ̀. Gbogbo ibi tí elégèdè bá fọwọ́ bà, dídùn ní dùn, gbogbo nǹkan tí wọn náà bá fọwọ́ bà, a máa jẹ́ fún wọn kò rere. Happy birthday to you, long life and prosperity Cole. Láti ọ̀dọ̀ Kẹ́hìndé Dáramọ́lá ló ní kí n máa kí ẹ, kí n máa ṣe ẹ́ pẹ̀lẹ́, ó ṣe, kò ní bàjẹ́, ìmọ́lẹ̀ àtayọ̀ fún un.